mo sì bọ́ ọkùnrin ìbò obìnrin ìbò ọmọdé ìbà àgbàlagbà mo sì bọ́ yúnnú mo sì bà sẹ́ẹ̀dí. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi òun ló ń jọ́ Láwuyì. Mo dúpẹ́ o lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ mi pátápátá lágbára Ọlọ́run Olódùmarè. Olódùmarè ó máa mú wa tẹ̀síwájú o, àní tójú lẹ̀ mọ́lẹ̀ láṣẹ Olódùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń bá mi like àwọn fídíò mi ọlọ́kanòjọ̀kan. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó ń subscribe àtẹ̀yin tó ń share fídíò mi pátápátá. Ẹ̀yin náà ò ní nìkan sáyé láṣẹ Olódùmarè. Bẹ́yìn ò bá tí wá subscribe sí YouTube channel mi, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Olódùmarè, ẹ bá mi subscribe báyìí. Kùsẹ́ òní mo rí iṣẹ́ yá. Ẹ má gbàgbé láti túbọ̀ máa bá mi like àwọn fídíò mi ọlọ́kanòjọ̀kan. Lágbára Ọlọ́run Olódùmarè, àní sú ara wa o. Ìwé ìtàn wo là ń kà lọ́wọ́, òní ìwé tí àkọlé rẹ̀ ń jẹ́ Adakedajo. Ibo la bá ìwé ọ̀hún dé. Inú kóòtù òní wọ́n wà báyìí tí ẹjọ́ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ẹni tó pa Ọlágbèmí àti àwọn tó ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n. Orí rẹ̀ òní wọ́n wà tí àlejò kan ti wọlé. Ibi tá a parí rẹ̀ sínú, ta ló wá wọlé, ẹ má bá mi ká lọ. Ojúrere wo ẹnu ọ̀nà ìta lọ sàkún ọkùnrin kan wọlé láti ẹnu ọ̀nà. Gbogbo inú ilé ẹjọ́ òun ló tutù mínímíní, kò sí ẹni tó lè mí pínkín. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sún ara kì. Ọkùnrin tó wọlé náà lọ tààrà sí ọ̀dọ̀ Ojúrere. Báńdéèjì sì wà ní apá àti orí ọkùnrin ọ̀hún. Ojúrere fi ọwọ́ lé èjìká rẹ̀, ó ní, olúwa mi, Fúnṣọ́ nìyí, iṣẹ́ wọ́dà ló ń ṣe ní ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ṣe ìkọlù sí tí Ọlágbèmí ti fi ara gbá. Òun náà fi ara pa ní ibi ìkọlù ọ̀hún. Wọ́n sì gbé e lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Torí pé wọ́n mọ̀ pé àṣírí wà lọ́wọ́ rẹ̀, wọ́n tó tọpa rẹ̀ dé ilé ìwòsàn láti gbẹ̀mí rẹ̀ pátápátá. Ṣùgbọ́n mo yára jù wọ́n lọ. Mo ti tètè dé ilé ìwòsàn náà ṣáájú wọn. Mo sì palẹ̀ Fúnṣọ́ mọ́ kúrò níbẹ̀. Ọlápàdé náà wá sí ilé ìwòsàn náà lọ́jọ́ náà. Kódà ó kófìrí àwọn méjì tí wọ́n rán wá kí wọ́n wá pa Fúnṣọ́. Gbogbo rẹ̀ òun ni mo sì rí kedere. Àṣírí tó pọ̀ ń bẹ lọ́wọ́ Fúnṣọ́ gẹ́gẹ́ bí mo ti wí. Ìdí nìyẹn tí wọ́n fi fẹ́ gba ẹ̀mí rẹ̀. Mo fẹ́ kí Fúnṣọ́ kó jẹ́rìí sí àwọn ọ̀rọ̀ mi. Òun ni mo ṣe mú un wá. Fúnṣọ́ wọ inú àpótí kan báyìí. Lẹ́yìn tí wọ́n ṣe ìbúra fún tán, Ojúrere ní, ọ̀gbẹ́ni Fúnṣọ́, ó ti tó ìgbà wo tí ẹ ti ń ṣiṣẹ́ bíi wọ́dà ní ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ṣe ìkọlù sí ọ̀hún? Fúnṣọ́ ní, ó ti lé ní ọdún 10 mà. Ǹjẹ́ ẹ rí arábìnrin yìí rí? Ojúrere náwó sí Fọlákẹ́mi. Fúnṣọ́ ní, bẹ́ẹ̀ ni, wọ́n máa ń wá sí ọ̀dọ̀ wa dáadáa. Àwọn ni wọ́n fi ẹ̀sùn kan ọ̀gbẹ́ni Ọlágbèmí pé ó fẹ́ fi ipá bá àwọn lò pọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n rán Ọlágbèmí ní ẹ̀wọ̀n tán, ó tó ìgbà mélòó tí wọ́n wá sí ọgbà ẹ̀wọ̀n lọ́dọ̀ yín? Fúnṣọ́ ní, ó tó ìgbà 5 sí ìgbà 6. Kí ni wọ́n wá ṣe? Ọlágbèmí ni wọ́n wá rí mà. Ǹjẹ́ ẹ mọ ohun tí wọ́n ń bára wọn sọ àbí ohun tí wọ́n wá rí fún? Ọlágbèmí sọ fún mi pé wọ́n ní bí òun bá lè gbà láti máa bá àwọn ní ìbálòpọ̀ ní àkókò tí àwọn bá fẹ́, àwọn yóò ṣètò bí yóò ṣe jáde kúrò nínú ọgbà ẹ̀wọ̀n ọ̀hún. Fọlákẹ́mi da ojú bolẹ̀ ní ibi tó wà. Ojúrere wò ó fi ẹ̀gbẹ́ ẹnu rẹ́rìn-ín. Ó kọjú sí Fúnṣọ́ padà, ó ní, ǹjẹ́ Ọlágbèmí gbà láti ṣe ohun tí Fọlákẹ́mi fẹ́? Ọlágbèmí kọ̀ jálẹ̀. Ìgbà tó yá gan, òní Ọlágbèmí pè mí tó sì bẹ̀ mí wípé n ò gbúdọ̀ gbọ́ ọmọbìnrin yìí láàyè mọ́ láti yọjú sí òun. Ẹ ṣeun ọ̀gbẹ́ni Fúnṣọ́, ó lè kì í jà àgbà kó mọ̀ sí lójú fìrí. Ṣáájú kí ìkọlù náà tó wáyé, àwọn wo lẹ rí tí ìrìn wọn tó mú ìfúnra lọ́wọ́? Mo rí kọmíṣánná Àjàyí àti ọ̀gá ọlọ́pàá kan báyìí. Àwọn méjèèjì òun ni wọ́n jọ wá. Ǹjẹ́ ẹ lè rántí àkókò tí ẹ rí wọn? N ò lè rántí dáadáa mọ́. Ǹjẹ́ ẹ mọ ìgbà tí wọ́n jáde kúrò padà àti ohun tí wọ́n wá ṣe? Wọ́n wá tú àwọn ọ̀daràn kan sílẹ̀ ni. Ó sì tó ọwọ́ aago kan òru kí wọ́n tó jáde lọ pẹ̀lú àwọn ọ̀daràn náà. Kò pẹ́ púpọ̀ sí àsìkò tí wọ́n lọ, òun ni ìkọlù ọjọ́ náà wáyé. Ta ni ẹ̀yin rò wípé ó lè ṣe ìkọlù ọ̀hún? Kò sí ẹni tí kò lè jẹ́. Wọ́n lè ṣe ìkọlù náà láti pa àwọn ẹ̀rí kan rẹ́, torí bí ọ̀rọ̀ náà yóò bá lu sí ìta. Ṣé ohun tí ẹ ń gbìyànjú àti sọ ni pé kọmíṣánná Àjàyí lè ṣe ìkọlù náà? Bẹ́ẹ̀ ni. Ojúrere ní, ẹ sọ pé kọmíṣánná ti lọ tán kí wọ́n tó ṣe ìkọlù ọ̀hún. Báwo lẹ ṣe tí wọ́n rò wípé ó lè jẹ́ kọmíṣánná òun lè ṣe ìkọlù náà? Fúnṣọ́ ní, bí àwọn kọmíṣánná ti lọ tán lóru ọjọ́ náà,
mo lọ sí ẹnu géètì láti lọ jíṣẹ́ ọ̀gá fún àwọn tó wà níbẹ̀. Bí mo ti jíṣẹ́ náà tán tí mo pẹsẹ̀ dà, òun ni mo gbọ́ ohùn ọkọ̀ kan ní ìta tí mo sì gbọ́ tí àwọn kan ń sọ̀rọ̀. Mo yọjú wo ìta, mo sì rí wípé ọkọ̀ kọmíṣánná ni. Àwọn àti ọkùnrin kan báyìí òun ni wọ́n jọ ń sọ̀rọ̀ ní ìta. Mo padà sínú ilé ní tèmi. Ìyàlẹ́nu ló sì jẹ́ nígbà tí ìkọlù náà wáyé tí mo wá rí ọkùnrin tí òun àti kọmíṣánná jọ ń sọ̀rọ̀ náà lára àwọn tó ṣe ìkọlù ọ̀hún. Ǹjẹ́ bí ẹ bá rí ọkùnrin tí ẹ̀ ń wí náà, ẹ lè dá a mọ̀ dáadáa. Ojú rere lọ sí ibi tábìlì kan báyìí tí fáìlì wà. Ó ṣí fáìlì náà, ó sì kó àwọn àwòrán kan jáde. Ó kó fún Fúnṣọ́, ó ní kó wò ó bóyá ọkùnrin tó rí náà bóyá ó wà nínú àwòrán tó wà lọ́wọ́ òun. Fúnṣọ́ gba àwòrán náà, ó sì bẹ̀rẹ̀ sí ní wò ó ní ọ̀kọ̀ọ̀kan. Lẹ́yìn ìṣẹ́jú àáyá díẹ̀ ló ní ọkùnrin náà nìyí. Ojú rere gba àwòrán náà, ó sì yẹ̀ ẹ́ wò. Ó rẹ́rìn-ín, ó sì mú àwòrán náà lọ sí iwájú adájọ́ àgbà. Ó fún un, ó ní, olúwa mi, àwòrán ojúyọbọ́ òun ni ọ̀gbẹ́ni Fúnṣọ́ yọ jáde. Ó túmọ̀ sí wípé ojúyọbọ́ àti àwọn ikọ̀ rẹ̀ òun ni wọ́n ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n lóru ọjọ́ náà. Ara kọmíṣánná Àjàyí wálẹ̀ pátápátá. Ìrẹ̀wẹ̀sì gorí ẹ̀mí rẹ̀. Ó mọ̀ pé láìsí tàbí ṣùgbọ́n ẹ̀wọ̀n òun ó ti dájú. Ojú rere lọ sí ọ̀dọ̀ kọmíṣánná, ó ní gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe láyé kó máa funra, kó sì máa rántí àtúbọ̀tán. Ojú rere kọjú sí adájọ́ àgbà, ó ní, olúwa mi, òtítọ́ ni kọmíṣánná lọ sí ọgbà ẹ̀wọ̀n lálẹ́ ọjọ́ ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n sì kúrò níbẹ̀ ní òru ọ̀gànjọ́, ṣùgbọ́n wọn ò mọ ohunkóhun nípa ìkọlù ọjọ́ náà. Kọmíṣánná gbé ojú sókè lẹ́sẹ̀kẹsẹ̀ láti wo ojú rere. Ẹ̀rín ayọ̀ sì gba ẹnu rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ojú rere ní, òdodo ni pé ojúyọbọ́ ló ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n náà lóru ọjọ́ náà, ṣùgbọ́n ojúyọbọ́ ò sí láàrin àwọn tó ṣe ìkọlù ọ̀hún. Ojúyọbọ́ mọ̀ pé ọ̀gbẹ́ni Fúnṣọ́ ó rí òun. Ìdí nìyí tó fi pa àwọn irọ́ kan fún kọmíṣánná tí kọmíṣánná náà sì kó irọ́ náà jẹ. Òun àti kọmíṣánná ni wọ́n jọ lọ sílé kọmíṣánná lóru ọjọ́ náà. Ojú ọ̀nà òun ni ojúyọbọ́ ti pe àwọn ikọ̀ rẹ̀ tó sì sọ ohun tí wọn ó ṣe fún wọn. Ìjà tó lágbára ń bẹ láàrin Fàdágẹrí àti ojúyọbọ́. Àwọn olóṣèlú tó ń lò wọ́n fún iṣẹ́ ibi náà ló sì dá ìjà náà sílẹ̀ láàrin wọn. Ojúyọbọ́ mọ̀ wípé bí Fàdágẹrí bá fi lè bọ́ nínú àhámọ́ tó wà náà, ewu òun ló jẹ́ fún òun. Ó sì ti ń gbọ́ fìrìfìrì pé àwọn olóṣèlú kan ti ń gbèrò àti dá a sílẹ̀ láìpẹ́ kí wọ́n lè rí i lò fún ètò ìdìbò tó ń bọ̀ láìpẹ́ yìí. Ìdí nìyí tó fi lọ fún un ní àkámọ́ ní ọgbà ẹ̀wọ̀n tó sì gba ẹ̀mí lára rẹ̀. Àwọn tí ó mọ́wọ́ mẹsẹ̀ náà wọ́n sì bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn. Àwọn ọlọ́pàá wọ́n ti ọkùnrin kan wọlé láti ìta. Ojú rere ní, ọkùnrin tí ọ̀gbẹ́ni Fúnṣọ́ rí ní ibi ìkọlù náà nìyí. Kúnlé ni orúkọ rẹ̀, kì í ṣe ojúyọbọ́. Àbúrò ojúyọbọ́ ni. Àwọn méjèèjì wọ́n kàn jọ ara wọn bí ìmúmu ni. Ọmọ ìyá méjì tó ń gbé wèlé. Ọlọ́pàá mìíràn tó mú ojúyọbọ́ wọlé, ó sì ya gbogbo àwọn ènìyàn lẹ́nu torí pé jíjọ náà ó pọ̀ lápọ̀jù. Bẹ́ẹ̀ ni wọ́n tún ti àwọn ọ̀daràn tó kù tí wọ́n jọ ṣe ìkọlù náà wọlé. Ọlápàdé sì rí àwọn méjì tí wọ́n sá mọ́ lọ́wọ́ ní ilé ìwòsàn láàrin wọn. Ojú rere kọjú sí adájọ́ àgbà, ó ní, olúwa mi, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n ṣe ìkọlù sí ilé ọ̀kan lára wa, ọ̀gbẹ́ni Ọlápàdé, ní òru ọ̀gànjọ́. Ọwọ́ bá ọ̀kan lára àwọn tó ṣe ìkọlù náà, ṣùgbọ́n ṣáájú àkókò tó yẹ kí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, òkú rẹ̀ òun ni wọ́n rí tí wọ́n ti fún ní májèlé jẹ kí ẹjọ́ náà má bàa lójú. Ẹni tó fún ní májèlé jẹ náà òun ló rán àwọn wọ̀nyí níṣẹ́. Àwọn náà ló sì ṣe ìkọlù sí mi. Ibi tí ọ̀rọ̀ náà ti kan ọ̀gbẹ́ni Dasọfúnjó nìyí. Ìlara òun ló sún ọ̀gbẹ́ni Dasọfúnjó dé ibi tó wà yìí. Ọkàn Dasọfúnjó ti fò lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ ni àyà rẹ̀ bẹ̀rẹ̀ sí ní lù kìkì. Ojú rere ní, olúwa mi, májèlé òun ni wọ́n náà fi pa afurasí tí à ń wí. Inú mímu ẹlẹ́rìndòdò òun ni wọ́n sì fi sí. Ìṣẹ́jú díẹ̀ ṣáájú ikú afurasí náà, ọ̀gbẹ́ni Dasọfúnjó òun ni wọ́n rí tó jáde ní yàrá tí wọ́n fi afurasí náà sí pẹ̀lú mímu ẹlẹ́rìndòdò tí wọ́n ti mú kù lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn wákàtí díẹ̀, wọ́n tún rí ọ̀gbẹ́ni Dasọfúnjó tó lọ da mímu ẹlẹ́rìndòdò tó kù náà nù. Láìsiyèméjì, ọ̀gbẹ́ni Dasọfúnjó òun ló ní àǹfààní jù láti pa afurasí ọ̀daràn ọ̀hún. Gbogbo inú ilé ẹjọ́ túbọ̀ dákẹ́ minimini. Dasọfúnjó da orí kodò. Omi bẹ̀rẹ̀ sí ní dà lójú rẹ̀. Ó mọ̀ pé òun ti súnmọ́ bèbè ẹ̀wọ̀n tàbí kí òun jẹ̀bi ikú.
Ojúrere dákẹ́ lọ díẹ̀, ó wo gbogbo inú kóòtù yíká, ó ní olúwa mi, èpo ẹ̀pà ó kàn jọ pósí ẹ̀lírí ni, kì í ṣe pósí ẹ̀lírí rárá. Ọ̀gbẹ́ni Dásọfúnjó òun kọ́ ló fún afurasí ọ̀daràn náà ní májèlé jẹ. Gbogbo àwọn tó wà nínú kóòtù bẹ̀rẹ̀ sí ní wojú ara wọn, wọ́n sì ń kùn yúnmúyúnmú pẹ̀lú ìyàlẹ́nu. Dásọfúnjó sáré wojú Ojúrere pẹ̀lú ìyanu ńlá. Ó kúnlẹ̀ wọ̀ sí ibi tó wà, ó sì ká ọwọ́ méjèèjì sókè láti dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Adájọ́ àgbà tún jókòó dáadáa ní ibi tó wà. Ó lanu kò lè pàdé, kò sí ẹni tí ọ̀rọ̀ náà kò máa kọ lóminú. Ọlápàdé fúnra rẹ̀ gan ó tún jókòó dáadáa. Ọ̀rọ̀ náà ń ṣe òun gan alára ní kàyéfì. Ojúrere rí i pé gbogbo àwọn tó wà nínú kóòtù náà ò ní ọ̀rọ̀ ọ̀hún rú lójú. Ó rìn lọ sí iwájú díẹ̀, ó ní ẹ má jẹ́ kí ọ̀rọ̀ náà kó yà yín lẹ́nu. Sábàbí lásán òun ni ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Dásọfúnjó jẹ́. Ìlara tí wọ́n ń ṣe òun ló jẹ́ kí ayé máa funra sí wọn. Mo fẹ́ kí a mọ̀ pé ìlara kì í ṣe ohun tó dára rárá. Ọ̀pọ̀ ẹ̀dá onílara ló ti tì dé ibi tí wọn ò fẹ́ rárá. Bí kì í bá ṣe pé mo tọpinpin ọ̀rọ̀ yìí dáadáa ni, ó ṣeé ṣe kí Ọ̀gbẹ́ni Dásọfúnjó kó dèrò ẹ̀wọ̀n tàbí kí wọn ó jẹ̀bi ikú. Ní kété tí mo gbọ́ pé wọ́n fún ọ̀daràn tí ó yọ Ọ̀gbẹ́ni Ọlápàdé mú ní májèlé jẹ, òun ni mo ti gbé àwọn ikọ̀ kan dìde láti wádìí ẹni tó lè jẹ́ àti ìdí tí ẹni náà fi ṣe bẹ́ẹ̀. Látàrí wípé n ò fẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé mo sì wà láàyè, kí wọ́n má bàa tún máa lépa ẹ̀mí mi. Nínú ìwádìí wa, arábìnrin aya Ìṣọ̀lá òun ló palẹ̀ ike ẹlẹ́rìndòdò tí Ọ̀gbẹ́ni Dásọfúnjó lọ tú dànù lọ́jọ́ náà mọ́ lọ́jọ́ kejì. Àwọn tí mo rán wọ́n sì ṣọ́ wọn títí wọ́n fi lọ da ilẹ̀ náà nù sí ibi tí wọ́n ti máa ń sun níná. Olódùmarè sì ṣe ike yìí nìkan òun ni ike ẹlẹ́rìndòdò tó wà nínú ilẹ̀ tí aya Ìṣọ̀lá lọ dànù lọ́jọ́ náà. Wọ́n mú ike náà wá fún mi, mo sì lọ fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà òyìnbó pé kí wọ́n bá mi yẹ ìwọ̀nba ohun mímu tó kù nínú ike náà wò bóyá májèlé wà níbẹ̀. Sí ìyàlẹ́nu, kò sí májèlé nínú ohun mímu ẹlẹ́rìndòdò ọ̀hún. Ojúrere kọjú sí àárín èrò, ó ní dókítà Ògúnyẹmí dà. Ọkùnrin kan dìde láàrin èrò. Ojúrere ní olúwa mi, dókítà Ògúnyẹmí tó ṣe àyẹ̀wò ohun mímu ẹlẹ́rìndòdò náà nìyí. Ojúrere tún lọ mú ìwé kan jáde nínú fáìlì orí tábìlì. Ó nà á sí iwájú adájọ́ àgbà. Ó ní èsì àbájáde àyẹ̀wò tí wọ́n ṣe náà nìyí. Adájọ́ àgbà gbà á, ó sì ní kí dókítà Ògúnyẹmí jókòó padà. Ó ní kí Ojúrere kó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ojúrere ní bí kì í bá ṣe Ọ̀gbẹ́ni Dásọfúnjó òun ló pa afurasí ọ̀daràn náà, ta ló wá fún un ní májèlé jẹ. Ojúrere tẹjú mọ́lẹ̀ roro, ó dákẹ́ lọ gbárí. Bẹ́ẹ̀ ni gbogbo inú ilé ẹjọ́ dákẹ́ sìrìsìrì. Kó wá ló ń gbọ́ bí ọkàn ẹni tó jókòó tì í ní ẹ̀gbẹ́ bó ti ń lù kìkìkì. Gbogbo ẹni tó wà nínú ilé ẹjọ́ náà òun ló kó àyà sókè, kó wá fẹ́ mọ ẹni tó ṣiṣẹ́ ibi náà ní pàtó. Adájọ́ àgbà náà jókòó dáadáa, ó pa lọ́lọ́. Gbogbo wọn ló ń retí ẹni tí Ojúrere fẹ́ dárúkọ. Ojúrere gbójú sókè, ọkàn ẹlòmíì nínú wọn fẹ́rẹ̀ lè gbẹ ẹnu wọn jáde. Àyà wọn túbọ̀ ń ró kìkìkì sí bí ìgbà tí wọ́n ń gún iyán nínú odó. Ojúrere ní tàfásónibárẹ́ òun ló fún afurasí ọ̀daràn náà ní májèlé jẹ. Ẹnìkan ti tàfásónibárẹ́ wọlé láti ìta. Wọ́n ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí i lọ́wọ́. Gbogbo ènìyàn òní ọ̀rọ̀ náà ń jọ lójú. Ó jọ Ọlápàdé gan-an lára lójú. Ọlápàdé rántí ọ̀rọ̀ ìyàwó rẹ̀ tó sọ fún un ní alẹ́ ọjọ́ díẹ̀ sẹ́yìn pé kó fúnra sí àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́. Ó rò ó sínú pé àṣé òtítọ́ ni wípé ọ̀rọ̀ obìnrin kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn rárá. Àwọn bàbá wa máa sọ pé ojú mẹ́rin lobìnrin ní, pé wọ́n ríran ó ju àwa ọkùnrin lọ. Bí wọn ò tilẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, mo gbà báyìí àwọn ni ìyá wa ní tòótọ́. Ojúrere náwó sí Tàfásónibárẹ́ bí wọ́n ti ń tì í wọlé. Ó ní Tàfásónibárẹ́ ọ̀hún nìyí olúwa mi. Ọ̀tẹlẹ̀múyẹ́ ni òun náà. Irú wọn òun ló yẹ ká máa pè ní adití tí borin eégún jẹ́. Irú wọn yìí òun ló ń ba iṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí jẹ́. Ojúrere súnmọ́ Tàfásónibárẹ́, ó ní olúwa mi, ọ̀kan pàtàkì òun ni Tàfásónibárẹ́ jẹ́ lára àwọn alábàáṣepọ̀ Ọ̀gbẹ́ni Ọlápàdé. Ọlápàdé sì fi inú tán dáadáa. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, Ọlápàdé rán láti lọ mú nǹkan wá nínú ilé tí ọ̀daràn náà wà. Èyí ló fún un lóore ọ̀fẹ́ láti lè ṣiṣẹ́ náà pẹ̀lú ìrọ̀rùn. Kò ní ṣàì jẹ́ kàyéfì fún kó wá pé báwo ni Tàfá ṣe ṣe tó fún ọ̀daràn náà ní májèlé mu. Kò sáà ṣeé ṣe
kí ó fi májèlé náà rọ́ kí àwọn tó wà ní agbègbè má gbọ́ kìràkìtà wọn. Kò fi májèlé náà rọ́ lágídí. Òun àti ọ̀daràn náà wọ́n mọ ara wọn dáadáa. Ẹni tó rán ọ̀daràn náà níṣẹ́, òun ló tún rán Tàfá láti fún ọ̀daràn náà ní májèlé nígbà tó ti mọ̀ wípé kì í gbọ́ kì í gbà ní Ọlápàdé, pé Ọlápàdé yóò tọpinpin ọ̀rọ̀ náà dé ibi tó bá yẹ, àṣírí yóò sì tú. Ìgbà tó gbé ẹlẹ́rìndòdò fún ọ̀daràn náà láti mu, èrò onítọ̀hún ni pé oore ló fẹ́ sí òun. Ó sì kúkú ti ṣèlérí fún un tẹ́lẹ̀ pé ètò ń lọ lórí bí ọ̀daràn náà yóò ṣe gba òmìnira. Ó ní kí ọ̀daràn náà ó tètè sáré mu ẹlẹ́rìndòdò náà kí ọ̀gá òun tó padà wọlé. Tayọ̀tayọ̀ ọkùnrin náà ló fi mu ẹlẹ́rìndòdò ọ̀hún. Kò sí ẹni tó ní ẹlẹ́rìndòdò náà tàbí ike rẹ̀ lọ́wọ́ Tàfá dé ibi tí wọn ò lè fúnra sí. Ọwọ́ ọ̀gbẹ́ni Dáṣọfúnjó òun ni wọ́n ti rí ẹlẹ́rìndòdò. Tàfá jẹ́wọ́ pé ọ̀tẹlẹ̀múyẹ́ òun ní òun lórí bí ó ti ṣiṣẹ́ náà, ṣùgbọ́n lánàá ehun kan kì í ní ìwo ẹṣin. Tàfá ti mú ẹlẹ́rìndòdò náà pamọ́ sínú ilé tẹ́lẹ̀. Ó ń ronú àkókò tó dára jù láti ṣe ohun tó fẹ́ ṣe. Lẹ́yìn tó ṣiṣẹ́ náà tán, ihò kan báyìí tó máa ń wà tí wọ́n máa ń ṣe sí ibi àjà ilé láti lè wọlé sínú òrùlé ilé kan wà nínú yàrá náà. Ibẹ̀ ló ṣí tó sì fi ẹlẹ́rìndòdò náà pamọ́ sí. Ojú rere lọ sí ibi tó gbé àpò kékeré kan báyìí sí. Ó sì mú ike ẹlẹ́rìndòdò kan jáde nínú rẹ̀. Ó tún yọ ìwé kan jáde nínú fáìlì orí tábìlì. Ó rìn lọ sí iwájú adájọ́ àgbà. Ó na ìwé náà sí i. Ó ní dókítà Ògúnyẹmí náà ló ṣe àyẹ̀wò ohun mímu ẹlẹ́rìndòdò inú ike tí a rí lórí àjà náà. Wọ́n sì rí i pé májèlé wà nínú rẹ̀. Ìwé àbájáde àyẹ̀wò náà nìyí. Ike ẹlẹ́rìndòdò tí wọ́n sì fi májèlé náà sí nìyí. Ó nà á sí adájọ́ àgbà. Adájọ́ gbà á. Ó wo ike náà. Ó ní kí ojú rere dì í mú wípé òun ti rí i. Ojú rere kọjú sí Tàfá. Ó ní ohun méjì òun ló kó ọ sí wàhálà tó wà nílẹ̀ yìí, ọ̀gbẹ́ni Tàfá Sóníbárẹ́: ìfẹ́ owó àti ipò. Ojú rere tún kọjú sí adájọ́ àgbà. Ó ní olúwa mi, Tàfá kò dá iṣẹ́ yìí ṣe lọ́wọ́ ara rẹ̀ rárá. Ìròmì tó ń jó lórí omi, onílù rẹ̀ ó ń bẹ ní ìsàlẹ̀ odò. Iṣẹ́ tí a rán ikọ̀ òun ni ikọ̀ ń jẹ́. Àwa mọ iṣẹ́ kọ̀ ọmọ orogun rẹ̀ òun ló jẹ́ kó torí bọ omi gbígbóná. Ẹni tó rán Tàfá Sóníbárẹ́ níṣẹ́ pé kó fi májèlé sínú mímu ẹlẹ́rìndòdò láti pa ọ̀daràn tó fẹ́ gbẹ̀mí Ọlápàdé, òun náà ló rán àwọn ojúyọbọ láti ṣe ìkọlù sí mi lórí odò Àsìjìrẹ́. Ta wá ni ẹni náà? Ojú rere tún dákẹ́ lọ gbárí. Àyà gbogbo ènìyàn ó tún bẹ̀rẹ̀ sí ní lù kìkì. Iná ti jó lórí kókó. Àjà ti fẹ́ jẹ̀mú lógìn ní ọ̀daràn tí wọ́n ń wá lẹ́sẹ̀. Ẹni tó lè jẹ́ òun gbogbo ayé ò tí ì lè sọ. Ojú rere yí ojú sẹ́yìn. Ó sì wo kọmíṣánná Àjàyí àti Fọlákẹ́mi lọ sàkún. Gbogbo ilẹ̀ wa pa lọ́lọ́ bí ìgbà tí ọ̀fọ̀ ńlá ṣẹ̀. Ojú rere ní DPO Ajíbádé ni. Gbogbo àwọn tó wà nílé ẹjọ́ kọ hà. Àwọn ọlọ́pàá méjì kan wọ́n ti Ajíbádé wọlé láti ìta. Ojú rere ní DPO Ajíbádé nìyí olúwa mi. Àwọn ni ọ̀gá ọlọ́pàá tí wọ́n gbé kúrò tí wọ́n fi gbé èmi wá. Ìwà ìbàjẹ́, àjẹbánu àti ìwà tani yóò mú mi àti gbogbo ìwà burúkú ayé yìí òun ló ń bẹ lọ́wọ́ wọn. Wọn ò mọ̀ pé wọ́n lè gbé àwọn kúrò nílẹ̀ yìí mọ́. Àwọn ló sì ń dáàbò bo ojúyọbọ àti àwọn bíi tirẹ̀. Ní kété tí wọ́n gbé wọn kúrò, òun ni wọ́n ti ń sáré kiri látàrí pé wọ́n mọ̀ wípé àwọn ò ní ní orí ọ̀fẹ́ sí gbogbo owó ìbọ̀nú tí àwọn ń rí mọ́. Wọ́n sì tún mọ̀ pé mo lè tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn ìwà ìbàjẹ́ àwọn tó farasin. Wọ́n wá lọ sí ọ̀dọ̀ àwọn tó jù wá lọ pé kí wọ́n lè dá àwọn padà sí ibi, ṣùgbọ́n ohun tí wọ́n sọ fún wọn ni pé kò ṣeé ṣe mọ́. Wọ́n ní ohun kan ṣoṣo tí ó lè dá wọn padà sí ààyè wọn ni bí mo bá fúnra mi sọ pé n ò dúró ní ibi tàbí kí aburú kan ó ṣẹlẹ̀ sí olódì mi tí wọn ò fi ní lè sí lẹ́nu iṣẹ́ mọ́. Ìdí nìyí tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní lépa ẹ̀mí mi. Lẹ́yìn tí wọ́n rò pé àwọn ti rẹ́yìn mi tán, wọ́n tún rí i pé Ọlápàdé náà fẹ́ jẹ́ ìdíwọ́ fún àwọn. Ìdí nìyí tí wọ́n fi ń lépa ẹ̀mí Ọlápàdé náà. Lẹ́yìn tí ọwọ́ bá ọ̀kan lára àwọn tí wọ́n rán pé kí wọ́n lọ ṣekú pa Ọlápàdé, wọ́n wò pé àṣírí ò gbọdọ̀ tú. Wọ́n wá lo Tàfá Sóníbárẹ́ láti fún ọ̀daràn tí Ọlápàdé mú náà ní májèlé jẹ. Àwọn ọlọ́pàá tó mú ọ̀gá àwọn wọ́dà pátápátá wọlé láti ìta.
Ojúrere ní ọ̀gbẹ́ni Adébáre nìyí olúwa mi, àwọn ni ọ̀gá àwọn wọ́dà pátápátá ní ìlú yìí, àwọn náà wọ́n ní ẹjọ́ láti jẹ́ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo inú ilé ẹjọ́ ó tún pa lọ́lọ́, adájọ́ ju gègé ọwọ́ rẹ̀ sílẹ̀, ó sì tún fi ẹ̀yìn tì. Ojúrere ń lọ sí ọ̀nà ọ̀dọ̀ Fọlákẹ́mi, ó dúró nítòsí ọ̀dọ̀ rẹ̀, ó sì kọjú sí adájọ́ àgbà, ó ní olúwa mi, gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé òṣèré tíátà òní Fọlákẹ́mi, ó kọ ìtàn gbogbo ohun tó ṣe yìí bó ti fẹ́ kó ṣẹlẹ̀, ṣùgbọ́n ìgbéraga rúbò ó lójú, kò jẹ́ kó kọ ìparí ìtàn náà dáadáa. Mo yẹ ìtàn tó kọ sílẹ̀ wò fínífíní, mo sì ti ibi àṣìṣe tó ṣe nínú ìtàn náà mu, kí ó lè rọrùn fún Fọlákẹ́mi láti tú Ọlágbèmí sílẹ̀ bí Ọlágbèmí bá ti jẹ níhò. Fọlákẹ́mi bẹ̀rẹ̀ sí ní fi ìbálòpọ̀ tu ọ̀gá àwọn wọ́dà yìí lójú. Fọlákẹ́mi pariwo tòò mọ́ Ojúrere, ó ní ìwọ ọmọbìnrin yìí, ó sì bẹ̀rù Ọlọ́run. Ṣé èmi nìkan ni mo wà nínú ilé ẹjọ́ yìí ni tí ó fi jẹ́ wípé gbogbo irú ayé yìí ló fẹ́rẹ̀ẹ́ pamọ́ mi tán? Kò burú o, ohun tó dé òun ló ní ká rí òun. Ojúrere rẹ́rìn-ín, ó ní arábìnrin Fọlákẹ́mi, láti ìgbà tí ìgbẹ́jọ́ yìí ti bẹ̀rẹ̀, n ò rántí bóyá ẹ sọ ohunkóhun tó jẹ́ òtítọ́. Mo ti kọjá ẹni tí yóò sọ̀rọ̀ tí kò ní lè fakò mọ́ òkun rẹ̀ yọ. Ojúrere kọjú sí ẹnu ọ̀nà, ó ní ẹ bá mi mú ẹlẹ́rìí mi tó gbẹ̀yìn wọlé. Ọlọ́pàá kan jáde lọ, láàárín ìṣẹ́jú àáyá, òní òun àti ọkùnrin kan wọlé padà. Gbogbo èrò tó wà nínú ilé ẹjọ́ náà ló fẹ́rẹ̀ẹ́ wọlẹ̀. Ọmọlára ti dákú lọ gbọ̀nrangandan. Fọlákẹ́mi fẹ́rẹ̀ẹ́ lè wọlẹ̀ ní ibi tó wà. Ọlágbèmí òní ọkùnrin tí wọ́n mú wọlé ọ̀hún. Ojúrere ní ẹ fọkàn balẹ̀, Ọlágbèmí kì í ṣe òkú, alààyè ni. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní padà sórí ìjókòó wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi atẹ́gùn sí Ọmọlára títí tó fi jí. Ojúrere ní Ọlágbèmí tí wọ́n rò wípé wọ́n ti pa nìyí. Ní àsìkò tí Fọlákẹ́mi ń lọ bá Ọlágbèmí pé bí ó bá ṣe ohun tí òun fẹ́, òun yóò ṣètò bí wọn yóò ti tú sílẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n. Yàrá kan wà tí wọ́n máa ń mú Ọlágbèmí lọ kí Fọlákẹ́mi lè ráàyè láti bá a sọ̀rọ̀. Ní ọ̀sán ọjọ́ yìí, Fọlákẹ́mi àti Ọlágbèmí jọ sọ̀rọ̀ ní yàrá náà. Àwọn méjèèjì nìkan òun ló wà níbẹ̀. Fọlákẹ́mi dìde, ó sì ń fi ọwọ́ pa Ọlágbèmí lára. Inú bí Ọlágbèmí, ó sì dìde, ó bínú jáde lọ. Bí ó ti kù díẹ̀ kó dé ọ̀dọ̀ wọ́dà tí yóò dá padà sínú sẹ́ẹ̀lì, òun ló rántí pé òun gbàgbé ìwé ọwọ́ òun sínú yàrá tí òun ti kúrò. Ó padà sẹ́yìn láti lọ mú un. Ojúrere kọjú sí Ọlágbèmí, ó ní kí ni ohun tí o rí lọ́jọ́ náà? Ọlágbèmí ní bí mo ti wọlé, ìyàlẹ́nu ló jẹ́ fún mi láti rí Fọlákẹ́mi àti ọ̀gá àwọn wọ́dà yìí tí wọ́n ń bá ara wọn ní àjọṣepọ̀ nínú yàrá tí mo ti ṣẹ̀ṣẹ̀ jáde náà. Mo mú ìwé tí mo padà wá mú, mo sì jáde lọ padà ní tèmi láì bìkítà. Ojúrere ní olúwa mi, àwọn méjèèjì òun ló rí pé Ọlágbèmí rí àwọn. Ọkàn Fọlákẹ́mi bàjẹ́, ó mọ̀ wípé Ọlágbèmí yóò túbọ̀ kórìíra òun sí pẹ̀lú ohun tó rí náà. Bí ó bá sì lè sọ fún ẹnikẹ́ni, ó ṣeé ṣe kí ọkọ òun ó gbọ́. Ìpòrúurú bá ọkàn rẹ̀, ṣùgbọ́n ọ̀gá wọ́dà yìí ó fi lọ́kàn balẹ̀ pé òun yóò yanjú ọ̀rọ̀ náà, pé kò ní sí ewu. Wákàtí díẹ̀ lẹ́yìn ìgbà náà, òun ni Fúnṣọ́ fi etí kọ tí ọ̀gá wọ́dà yìí ń bá Fàdágẹrí sọ̀rọ̀ nínú ibi tó wà pé ètò ti tò láti tú òun àti ògbólógbòó adigunjalè kan tí wọ́n ń pè ní Fàpórọrí sílẹ̀. Ó ní ṣùgbọ́n kí wọ́n tó lọ, òun fẹ́ kí wọ́n bá òun ṣiṣẹ́ kan. Ó ní òun ò ní pẹ́ mú Fàpórọrí wá sí inú sẹ́ẹ̀lì kan náà pẹ̀lú rẹ̀. Ó ní kí wọ́n na Ọlágbèmí bíi kó kú. Lẹ́yìn náà, òun yóò ṣètò bí wọn yóò ti gbé e lọ sí ilé ìwòsàn. Ó ní lásìkò tí wọ́n bá ń gbé lọ, òun lòun yóò parí iṣẹ́ tó bá kù. Ọ̀gá wọ́dà yìí pè Fúnṣọ́ ní dédé aago 10 alẹ́ ọjọ́ kejì pé kó lọ mú Fàpórọrí sí yàrá kan pẹ̀lú Ọlágbèmí àti Fàdágẹrí. Fúnṣọ́ ti mọ̀ wípé ohun tí òun fi etí kọ́ òun ni wọ́n fẹ́ ṣe. Fúnṣọ́ lọ bá Adéyẹmí, ìmùlẹ̀ ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ jẹ́ wọ́dà, ó sì ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún un. Adéyẹmí ní kí Fúnṣọ́ kọ́kọ́ lọ mú Ọlágbèmí kúrò ní ọ̀dọ̀ Fàdágẹrí náà, bíi pé Ọlágbèmí fẹ́ lọ ṣe ìgbọ̀nsẹ̀, kí ó wá lọ mú Fàpórọrí kó sì fi sí ọ̀dọ̀ Fàdágẹrí gẹ́gẹ́ bí ọ̀gá wọn yìí ti wí. Ó ní láti ibẹ̀ àwọn yóò lè pèrò ohun tí àwọn lè ṣe láti dóòlà ẹ̀mí Ọlágbèmí. Orí èrò yìí òun ni wọ́n wà tí àwọn ojúyọbọ tí wọ́n fi ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n náà. Ní òru ọjọ́ yìí tí ìkọlù náà sì gbẹ̀mí Fàdágẹrí àti Fàpórọrí pẹ̀lú àwọn mìíràn
ibẹ̀ sì ni Fúnṣọ́ ló ti farapa tó sì lo ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ní ilé ìwòsàn. Adéyẹmí tètè lo oore ọ̀fẹ́ yìí láti gbé Ọlágbèmí sá jáde. Gbogbo ènìyàn ló sì rò wípé Ọlágbèmí ló wà nínú yàrá pẹ̀lú Fàdágẹrí àti pé Fapórọrí náà wà lára àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Òkè Kúrá ní Ìlọrin òní Adéyẹmí lọ fi Ọlágbèmí pamọ́ sí nítorí irú ọjọ́ òní. Ààbọ̀ mi rèé o, olúwa mi. Gbogbo inú ilé ẹjọ́ òun ló dákẹ́ minimini. Adájọ́ àgbà mú gègé rẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí ní kọ ìdájọ́ rẹ̀ sínú ìwé náà. Lẹ́yìn nǹkan bí ìṣẹ́jú 15 tó ti ń kọ ìwé náà, ó ju gègé ọwọ́ rẹ̀ sílẹ̀. Ó ní, mo kí arábìnrin ojúrere ọ̀gbẹ́ni Ọlápàdé àti gbogbo àwọn ikọ̀ wọn tí wọ́n jọ ṣiṣẹ́ pátápátá kú akíní ṣíṣe. Irú yín òun ló yẹ nínú iṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí. Bákan náà òun mo kí wọ́dà Fúnṣọ́ àti Adéyẹmí kú àfi ọmọ ènìyàn ṣe. Mo ti farabalẹ̀ yẹ ẹjọ́ tó wà ní iwájú ilé ẹjọ́ yìí wò fínífíní. Ìdájọ́ mi nìyí. Ojúyọbọ àti gbogbo àwọn ẹmẹ̀wà rẹ̀ jẹ̀bi ikú, kí wọ́n yẹgi fún gbogbo wọn títí tí ẹ̀mí yóò fi bọ́ lára wọn. Tàfásónẹbárẹ́ àti ọ̀gá ọlọ́pàá ọ̀gbẹ́ni Ajíbádé àwọn náà jẹ̀bi ikú, kí wọ́n lọ yẹgi fún àwọn méjèèjì náà títí tí ẹ̀mí yóò fi bọ́ lára wọn. Adájọ́ àgbà kọjú sí ọ̀gá wọ́dà ó ní, ọ̀gbẹ́ni Ajénifújà, ó torí pé ó wà ní ipò tó ga òun fi ipò rẹ̀ ṣiṣẹ́ ibi. Olódùmarè nìkan ló mọ iye ènìyàn tí irú yín yóò ti bà láyé jẹ́ báyìí. Ilé ẹjọ́ yìí ó jù ọ́ sí ẹ̀wọ̀n ọdún 10 pẹ̀lú iṣẹ́ àṣekára. Ilé ẹjọ́ yìí tú ọ̀gbẹ́ni Dáṣọfúnjó sílẹ̀ kó máa lọ sí ilé rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Inú Dáṣọfúnjó dùn ó sì ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Adájọ́ àgbà ní, mo bá ọ̀gbẹ́ni Ọlágbèmí yọ̀ pé bí ìjì náà ti le tó kò mú ẹ̀mí rẹ̀ lọ. Ilé ẹjọ́ yìí tọrọ àforíjìn lọ́wọ́ rẹ̀. Bákan náà onílé ẹjọ́ yìí ló tú ọ sílẹ̀ kí o di ẹni òmìnira láti òní lọ. Gbogbo èrò inú ilé ẹjọ́ ló bẹ̀rẹ̀ sí ní fòfáyọ̀. Ọlágbèmí wojú ojúrere, ó bú sẹ́kún gbẹ̀ẹ́. Ojúrere náà sì ń bá a sun ẹkún. Ó tún wojú Ọmọlára, àwọn méjèèjì sì ń wa ẹkún mu. Ní ìṣẹ́jú àáyá, oní gbogbo èrò tó wá wòran ní kóòtù náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní somi lójú bí ẹ̀fọ́ ìbòlò. Bí ènìyàn jẹ orí ahun tó tún fi igbá àlákọ̀ mu omi, dandan ni kó somi lójú. Adájọ́ àgbà tún ní, ìwọ arábìnrin Fọlákẹ́mi, ó ṣeni láàánú wípé nítorí ipò àti agbára àti nítorí ìgbádùn ara ó sì kó ẹni ẹlẹ́ni sínú àdánwò. Ilé ẹjọ́ yìí pa á láṣẹ pé kí ìwọ àti ọkọ rẹ Kọmíṣánná Àjàyí kí ẹ san mílíọ̀nù 15 náírà fún ọ̀gbẹ́ni Ọlágbèmí fún ìbanilórúkọjẹ́, tàbí kí ẹ̀yin méjèèjì kí ẹ lọ fi ẹ̀wọ̀n ọdún 10 gbára. Èyí ni ìdájọ́ mi. Ọkùnrin tó jókòó níwájú adájọ́ àgbà náà pariwo. Gbogbo èrò tó wà nínú ilé ẹjọ́ náà òun ló sì dìde dúró títí tí adájọ́ àgbà fi wọlé lọ. Ọmọlára sáré dìde ní ibi tó wà, ó sì fò mọ́ Ọlágbèmí lọ́rùn. Ó bẹ̀rẹ̀ sí ní tọrọ àforíjìn lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ òun ló fi Ọlágbèmí sílẹ̀ tó sì lọ bá Ojúrere àti Ọlápàdé. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Bákan náà òun ló tún lọ dúpẹ́ lọ́wọ́ Fúnṣọ́ àti Adéyẹmí fún ìwà akin tí àwọn méjèèjì hù. Ọmọlára padà sí ọ̀dọ̀ Ọlágbèmí. Gbogbo wọn sì ń jáde lọ kúrò nínú ilé ẹjọ́ náà. Wọ́n ti dé ẹnu ọ̀nà ìta kí Ọlágbèmí tó ní, màámi ńkọ́. Ọmọlára dúró sí, ó dákẹ́ lọ gbárí. Ojú rẹ̀ yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Omi sì tún ti léròrò sí ojú rẹ̀. Ọlágbèmí ní, kí ló dé? Bá mi sọ̀rọ̀ Ọmọlára. Kò sí ohun tó ń bọ̀ lókè tí ilẹ̀ ò gbà. Ojú tó ti rí òkun tó ti rí ọ̀sà kò sáà lè máa bẹ̀rù omi pẹ́sẹ́pẹ́sẹ́ mọ́. Bó bá jẹ́ pé màámi ti kú ni, sọ fún mi báyìí. Bó bá jẹ́ pé màámi ti kú ni, sọ fún mi báyìí. Kí lẹ rò pó ṣẹlẹ̀ sí màmá Ọlágbèmí? Ṣé màmá rẹ̀ ń bẹ láyé ni àbó ti kú? Bí ìyá rẹ̀ bá ń bẹ láyé, bó ni ó ti dùn tó? Bó bá jẹ́ pé ìyá Ọlágbèmí ti kú ni, bó ni ìbànújẹ́, bó ni ó ṣe gbọkàn Lágbèmí tó? Ẹ wò mí, ẹ jẹ́ mọ́ ṣẹnu dédé síbí fún tòní. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi òun ló ń jọ́ Láwuyè. Lágbára Ọlọ́run Olódùmarè, orí ń fáwọn ẹ̀dọ̀ ìdùngbé, òtútù mẹ́ja lálẹ́ òrò, ẹnìkan kó dídí màdẹ̀kú rọ́jú. Ayọ̀ àtàláfíà tí mò ń fi yín lẹ̀ sí lónìí, òun ni wọ́n tún máa padà bá yín láìpẹ́, tá a tún máa tẹ̀síwájú níbi tá a bá ìtàn náà dé. Ó dàbọ̀.